aṣáájú tó bá fẹ́ láṣeyọrí bí bàbá wa ṣe nílé ní nǹkan mẹ́ta náà ni olódúnrín mọ́ gbogbo ẹni tó fẹ́ rí bàbá yìí ṣe rí ìwọ náà lọ wò ó pé kí ló fi jó yẹ wọ́n báyìí mo kí bàbá wa àgbà ajánásí àgbà ọlọ́mọsàjárí ẹ. Àmín. nítorí yóò rí báyìí fún bàbá nǹkan mẹ́ta ni gbogbo aṣáájú ní tí bàbá yìí ní tọ́lọ̀ fi ní ó yẹ wọ́n báyìí. Alihula. alákọ̀ọ́kọ́. Alqanaatu. gbogbo ọ tó fẹ́ darí èèyàn tó o bá ti ní kọ̀ọ̀nà èrò nípọ̀ lẹ́yìn rẹ o. Alqanaatu. gbogbo aṣáájú láyé tí o bá ti ní kọ̀ọ̀nà gbogbo tó o bá rí náà kọ́ ló gbà ó mójú kò ń bí mi lẹ́mí ló fi gùn. bàbá ẹni kọ̀ọ̀nà ló fi yẹ yín tó báyìí. Alqanaatu. Saniya asidiku. bàbá ẹ lódodo kì í ṣe pé sufi o gbogbo ẹ̀yin ṣéwù tẹ̀ ń parọ́ ló jẹ́ bá sufi jẹ́. Asidiku wọn. òdodo ni bàbá fi rìnrìn àjò ayé wọn tó fi yẹ wọn báyìí gbogbo àfa tó bá fẹ́ kọjú alẹ́ ń da kó lọ di òdodo mẹ́rù bàbá lódodo ẹgbọ́n tá a fà sọ lẹ́ẹ̀kan ó lè parọ́ mọ́ bàbá ò ní gbà. Allah. gbogbo ẹ̀yin ṣéwù ẹ lọ lódodo gbogbo àwọn ìyàwó mùkádàmù ló ti rún tán. Ya salamu. Asidiku. bàbá lódodo ni ló fi yẹ wọn báyìí gbogbo ẹ̀yin àbá tẹ̀ bá lódodo ẹ̀ ní kú dáadáa o tó bá fẹ́ kó yí ọ bó ṣe yẹ bàbá yìí wọ́n ń gba 1 million nísìnyí ló gbẹ́nu òkè níjọ́ tí wọ́n ń sunkún kọ́ níjọ́ tí mọ́tò bàjẹ́ ńkọ́ níjọ́ tó mọ́ kú ńkọ́ níjọ́ tí wọ́n rówó lọ káwọ́lọ̀ tí wọ́n yáwó ńkọ́ ó wá dọjà lẹ́nu wọ́n náà wá ní báyé wọ́n ṣe dá ìjó dá bẹ́ẹ̀ ìyá tí wọ́n jẹ sórí ẹ jẹrú ẹ̀. Salisa al-afuwu. bàbá ní àforíjì àìmọye èèyàn tó ṣẹ̀ wọ́n bàbá sì foríjì wọ́n lórí àlífà yìí náà àìmọye àwọn tó dọ̀tá yín lórí ẹ̀ ẹ̀ sì wó bẹ́ẹ̀ ẹ̀ ń bá tiyín lọ ní ẹni tẹ́ rò pé yóò bínú ó bínú jọ́tẹ̀ ẹ̀jẹ̀ àlífà gbogbo nàìjíríà àlífà ní gbogbo nàìjíríà lèmi ọmọ pè yín tọ́ bá níta ló sọ bẹ́ẹ̀ ní awọ́lì sàlátì. Adamallahu hayata sheik. ẹni ó tóbi náà ní sọ tó tóbi Iyakumullah. lọ́rọ̀ àwọn tóbi wa náà tóbi. bàbá ẹni àmójúkú o kárin yẹn ló sẹ́yìn tẹ́ foríjì wọn pé kó máa bá tiẹ̀ lọ ọlọ́run wá ní ó yẹ yín báyìí àṣẹ ọlọ́run ní kárí èèyàn tẹ̀lé ní dókítà tá a tẹ̀lé yìí. Allah. bí dókítà ṣe ń ṣe yìí inú mi wá ń dùn wọ́n ń gbà kóná àwọn táwọn fẹ́ jọ rèé fẹ́mi náà bá dé tíṣẹ́wù mi bá dé mòlúdi mi bí mo ṣe máa ń dùn wọ́n nù. Insha Allah. bàbá yìí sì dùn wọ́n nù ògbówó wa nìyẹn ta ló sọ pé kò sí sufi tí sufi ò bá ti sí máa yé parẹ́ nìyẹn. Allah. gbogbo àwọn tó ń fáwọn sufi lówó láyé ayé wọn ń dá sí ni níjọ́ tó o bá ti fún wa lówó mọ́ wàá rí bóyá ní problem ẹni ó bá ti lè máa dùn séwù rẹ̀ nú báyìí àwọn tó wá ń dùn bàbá wọn nú ó di mẹ́ta lára wọn nínú àwọn tí máa sábà kan àgbákò lára àwọn tó bí wọn lọ́mọ wà torí ọmọ mi ò ta ni ta la wọn. Nuhayyikum wa nukrimukum kathira. bàbá dọ́kítà mú kí yẹn. Wa kuru nasu sheikhana adenika. ó ti gbé máìkì ń bọ́nu jù kó jẹ́ ń gbọ́n tó ń wí. Nuhayyikum wa nukrimukum kathira. bàbá wa dọ́kítọ̀ ọlọ́run ló ṣe yín bó ṣe ṣe yín o tó bá jẹ́ èèyàn ló ṣe yín bẹ́ẹ̀ yóò ṣe fàárí. Wa nukrimukum kathira. ọlọ́run ṣe yín ẹ pé lẹ́dàá kéwù ń bẹ ìwé ń bẹ ọlọ́run tún wá fowó kún. Nukrimukum kathira. bí ẹni tó bí ni bá tóbi àbùkù ni kọ́ mọ ẹni tó tóbi má tóbi. Wa nukrimukum kathira. bàbá dókítọ̀ bọ́lá ń ṣe wá ní káwọn tó bí yín tóbi tó ẹ wá ríra yín ẹ tún wá ríra yín lẹ̀ ó fi hàn pé títí yẹn yóò máa lọ́nu lé yẹn lọ láéláé ni. Wa kuru nasu sheikhana adenika. ọyá bí ẹsẹ̀ kejì. Wa antum nuru fil islami haqqan. oorun sílámù ni yóò ọlọ́run fẹ́ kẹ́ wá yí ayé ni o iṣẹ́ tẹ́ nìyẹn ọdún wọlé àwọn tó bí ẹ̀rì tẹ́ náà jẹ́. Nuru fil islami haqqan. kò pọ́sibù kẹ́ ẹ má lọ́ta bàbá ẹ lọ́ta ẹ ní tìta ẹ ní tinúlé àmọ́ lọ́wọ́ máa là yín ọba tó la àwọn tó bí yín dàsìkò yìí yóò la yín náà. Aya Gafaru Maulana Adenika. Aya Gafaru Maulana Adenika. sórí èyí tó fi parí ẹ̀hún ìwà wu àlífà tí ò ní wí ọ̀yá wa wí.
Aya Gafaru Maulana Adenika. Aya Gafaru Maulana Adenika. Aya Gafaru. Aya Gafaru Maulana Adenika. Aya Gafaru Maulana Adenika. Àwa débi àfa àwa tó ṣe ráìdù wá sọ pé àwọn ni wọ́n jẹ́ káwọn lọ skul. Àwọn náà jẹ́ káwọn lọ ilé kéwú. Àwọn náà jẹ́ káwọn tún tẹ̀síwájú. Ẹlòmíì níjọ́ tá a tẹ̀lé la kàdánwò. La ilaha illallah. Níjọ́ tó ríire ń bẹ lára wa kò rí náà róríire yẹn ó ṣàfẹ́ búlọ̀kù ẹ̀ náà. Allah. Wọ́n wá tẹ̀lé yìí àwọn yẹn wá ń soríire. Gbogbo àwọn ìyá ń sọ pé ẹ ṣe báyìí. Eléyìí sọ báyìí. London náà wọ́n sọ tiwọn. Amẹ́ríkà náà wọ́n sọ tiwọn. Ìwọ àfáà tó kù náà kí ni wọ́n sọ ń pa tiẹ̀ náà. Sórí wèrè tó ń bá kí náà ni. Ibi o ti pa pọ́nrí kí náà. Ibi o ti ń jó jákujàku tó ń jó kiri náà. Tó o bá yí padà.